ìrẹ̀lẹ̀ ìyẹ̀wò bí ló bá wà ní owó kọ́ngàn lé. Ire lónìí o mo lóríire àbíre mo pè ọ́ síkú mo pè ọ́ sárùn mo pè ọ́ lónìí mo pè ọ́ sí dunnú mo pè ọ́ sí tẹ̀síwájú àṣeyí sáàmù ọdún mo lọ́dún ayọ̀ ló sì ìmọ̀ọ́sẹ̀ lọ́lá ọlọ́run ọba. Ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè láti inú oyún títí tó fi délé ayé ó tún wá kádùn kan lónìí ẹ̀rí pọ́pẹ́ ló yẹ ká máa dún kì í ṣe mímọ̀ọ́sẹ̀ rẹ̀ ṣe bá àánú lárí gbà lọ́wọ́ ọlọ́run ọba. Ire lójú owó orí o ire lójú rẹ̀ ó mọ̀ rí ìdùnnú lójú rẹ̀ ó mọ̀ rí ayọ̀ bí lójú rẹ̀ ó mọ̀ rí àtàláfíà ti ṣe balẹ̀ ọ̀rọ̀ oníkú ní kékeré ó mọ̀ dàgbà sí nínú ọgbọ́n ó mọ̀ dàgbà sí nínú lágbá ọlọ́run ọba oníkú máa wo òbí rẹ̀ lójú abaniláyé jẹ́ wá níbà láyé jẹ́ arógbó ṣáájú ológo onírògo rẹ̀ o àbọ̀ ọlọ́run ọba kó mọ̀ dájú lórí ayé rẹ̀ ni happy birthday to you àṣeyíṣà ọmọ ọdún tẹ̀síwájú ló sì ìmọ̀ọ́sẹ̀ ìbí bàbá rẹ̀ mọ̀mọ́ ló rán mi wá bí o lónìí wá mọ̀ bògì ọ nígbà ìjẹgbẹ́ ìjọgbé ìjẹgbẹ́ ìjọgbé ìjẹgbẹ́ ìjọ ó lárí ìdùnnú mi ni ọmọ mi ni ayọ̀ mi ni nísọjọ́ òbí lónìí òkú ọdún ọlá òkú ọdún owó òkú ọdún tẹ̀síwájú lágbá ọlọ́run ọba onídọ̀mọ lọ́mọ àìsàn wá ní ṣe ọlọ́run ọba oníjó ṣàìsàn oníkú ní kékeré lágbá ọlọ́run ọba ọ̀yọ́ ní ṣẹlẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ọ̀yọ́ wọn láàfin odò pàṣẹ kọmọdé ọmọ àti bà níbi wọn tó ń gbogbo lówó gbowó kí wọn fọ ojú tọwọ́ ẹ̀ sílẹ̀ àti kó lè bá jà kó lè bá dákun ni fọmọ ọba lè rí jẹ níbẹ̀ ni ẹ̀yin lọmọ tí kò gbọdọ̀ pa ẹ̀yin lọmọ tá a ló gbọdọ̀ gbédè ẹ̀yin lọmọ tó fò gbọdọ̀ ṣe nílé bàbá tó bí ọlọ́mọ gọ́gọ́.